Lórúkọ Jésù, àlàáfíà Ọlọ́run kó wọ ayé rẹ rí. Àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́ kó tọ ayé rẹ wá. Oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ mo ní kó lọ rí gbà. Ẹni tó fún ọ lóore ọ̀fẹ́ láti bá fọ́nrán ìpàdé, àánú ńlá ló ṣe fún ọ nítorí ọ̀rọ̀ agbára tí ó tẹrí ogun ayé rẹ bá ló bá pàdé níbẹ̀. Lórí fọ́nrán pẹpẹ agbára àdúrà, ogun ń ṣẹ́, ìdè ń já, Ọlọ́run sì ń yinra rẹ̀. Mo sọ lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́, àánú tó rí gbà láti bá fọ́nrán ìpàdé lórúkọ Jésù, ogun rẹ̀ á ṣẹ́. Torí pé ó fi gbàgbọ́ tẹ̀lé ọ̀rọ̀ agbára tó ń jáde nínú fọ́nrán yìí, lórúkọ Jésù ìdè rẹ̀ á já. Mo sọ lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́, Ọlọ́run ìwàláàyè kó tú ìdè rẹ, kó já ìdè rẹ, kó fi dè ẹni tó dè ọ́. Ẹni tó dè ọ́ tó fi ọ́ sínú ogun kò ní bọ́. Lórúkọ Jésù, òmìnira ó wá ìwọ rí, ìtúsílẹ̀ ó wá ayé rẹ rí. Ẹni tó ń jà ọ́ lógun yóò wọnú ogun, ẹni tó dè ọ́ yóò wọnú ìdè nípa ìrànlọ́wọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́. Ògbọ́n tí ẹsẹ̀ Bíbélì yẹn sọ ni nínú Psalm 46 ẹsẹ̀ àkọ́kọ́ rẹ̀. Ó ní Ọlọ́run ni ààbò wa àti agbára wa, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú. Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú. Ìrànlọ́wọ́ tí ó já ayé rẹ gbà. Bẹ́ẹ̀ni, agbára tí ó já ayé rẹ gbà. Ìrànlọ́wọ́ tí ó tú ayé rẹ sílẹ̀. Àtìlẹ́yìn tí ó ra ayé rẹ padà. Àánú tí ó wá ayé rẹ rí. Lórí ogun kò gbẹ́bẹ̀. Lọ́wọ́ ọ̀tá kò gbẹ́bẹ̀. Tó ń fogun kò lẹ́rọ̀ jà ọ́. Àánú tí ó wá ayé rẹ rí. Agbára Ọlọ́run tí ó tọ́ ayé rẹ sọ́nà. Ìrànlọ́wọ́ tí ó tọ́ ayé rẹ sọ́nà. Ìrànlọ́wọ́ tí ó já ayé rẹ gbà. Tí ó fi ọ̀nà àbáyọ hàn ọ́ láti bọ́ lọ́wọ́ ogun ìdílé, láti bọ́ lọ́wọ́ ogun ìran, láti bọ́ lọ́wọ́ ogun ọ̀rẹ́, láti bọ́ lọ́wọ́ ogun ọ̀rẹ́ tó dọ̀tá, láti bọ́ lọ́wọ́ ẹni tó ti finú hàn tó padà wá dà ọ́. Lórúkọ Jésù, ìrànlọ́wọ́ àdúrà, ìrànlọ́wọ́ ìgbèníjà, ìrànlọ́wọ́ ìṣẹ́gun. Lórúkọ Jésù, ó yá kó tọ ayé rẹ wá. Pátápátá lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ogun rẹ̀ á ṣẹ́ àṣetán. Ọ̀rọ̀ tó ta kókó tó mọ̀nà àbáyọ tó rójútùú fún yìí, lórúkọ Jésù, àánú Jésù ó wá ọ jáde níbẹ̀. Gbogbo ọ̀nà tó dí gágá tó há gádígádí tó mọ̀ bó ṣe jáde nínú oko àìnípẹ̀kun táyé tì ọ́ sí, lórúkọ Jésù, àánú Jésù ó mú ọ jáde níbẹ̀. Àwọn agbára kan wà, agbára Mídíánì náà máa ń pè é. Àwọn akóniṣiṣẹ́ láìlérè àtàwọn tí máa ń kó èrè iṣẹ́ ẹni lọ tí kì í jẹ́ ní orójú jẹ́. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Idà Olúwa lọ́wọ́ Gídíónì ń lọ ṣẹ́gun ará Mídíánì. Ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi tó bá pàdé nínú fọ́nrán yìí, lórúkọ Jésù ó ṣẹ́gun akóniṣiṣẹ́ ayé rẹ. Mo sọ lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́. Ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi tó bá pàdé nínú fọ́nrán yìí, lórúkọ Jésù ó já ìdè táyé fi dè ọ́. Ẹranko òkùnkùn tó ń jẹ nínú iṣẹ́ rẹ tí ò jẹ́ kí iṣẹ́ rẹ ó lérè, lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́, àwọn ọdẹ ọ̀run dà, ó yá kán yìnbọn lù ú. Lórúkọ Jésù, ó yá kán yìnbọn lù ú. Ogun abẹ́ aṣọ tí ò ṣe é sá fún tó ń jà ọ́, ẹ̀mí mímọ́ kó ràn ọ́ lọ́wọ́ fún ìṣẹ́gun. Ẹ̀mí mímọ́ kó ràn ọ́ lọ́wọ́ fún ìṣẹ́gun. Pátápátá lórúkọ Jésù ni mo sọ, Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́ fún ìṣẹ́gun. Àánú wá ayé rẹ rí o. Oore ọ̀fẹ́ wá ayé rẹ rí o. Àtìlẹ́yìn wá ayé rẹ rí o. Ìrànlọ́wọ́ wá ayé rẹ rí o. Mo sọ nítorí ikú àtàjíǹde Jésù ọmọ Ọlọ́run. Gbogbo ohun tí ayé ti kàn léèkàn, gbogbo ohun tí ayé ti kàn mọ́ àràbà, gbogbo ohun tí ayé ti kàn mọ́ ìrókò, àní ìṣerere rẹ tán ti kàn sínú agbo ọ̀gẹ̀dẹ̀, ìṣerere rẹ tán ti tì lágàdàgodo tán jù sódò. Ẹnìkan wà tó rìn nínú omi, tó rìn lórí omi. Àgádágodo tí ń bẹ nínú omi, ẹni tó rìn lórí omi ó jà. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Mo rántí dáadáa pé Bíbélì sọ wípé Ọlọ́run pàṣẹ fún ilẹ̀ pé kó mú ewéko jáde àti igi lóríṣiríṣi pẹ̀lú oríṣiríṣi èso bíi tirẹ̀. Mo sọ lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́. Ṣáájú ká tó pe igi jáde lẹ́nìkan ti wà. Ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run bí oníṣẹ́. Ṣáájú ká tó pe igi jáde ló ti wà. Ó mọ ìpìlẹ̀ igi, ó sì mọ gbólóhùn rẹ̀. Ó mọ àṣírí tá ń pè ní igi, gbogbo ìṣerere rẹ̀ tí a ti kàn mọ́ igi. Nítorí pé Jésù ti wà ṣáájú kí igi ó tó wà.
lórúkọ Jésù. Àrá Ọlọ́run fọ́ igi náà tútú, ìṣerere rẹ̀ gba ìtúsílẹ̀. Igi ìrókò la kàn mọ́ tàbí igi àràbà, igi ọ̀gẹ̀dẹ̀ la kàn mọ́ tàbí a gbé sọ́ ẹ̀mí inú ìrókò, ẹ̀mí inú igi ọ̀gẹ̀dẹ̀, ẹ̀mí inú ilẹ̀ tàbí tinú afẹ́fẹ́, ẹ̀mí etí ọ̀nà tàbí torí àtàn, èyíkéyìí nínú ẹ̀mí ẹbọra tán gbé ire ayé rẹ sọ́, ẹ̀mí bojì tàbí ti etí odò, èyíkéyìí nínú ẹ̀mí àìrí, nínú ẹ̀mí mọlẹ̀, nínú ẹ̀mí ẹbọra tán gbé ayé rẹ sọ́, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo sọ. Olórí gbogbo mọlẹ̀ ní Jésù, olórí gbogbo áńgẹ́lì, olórí gbogbo ẹ̀mí, Kristi ọmọ Ọlọ́run, lórúkọ rẹ̀ ni mo sọ wípé ajá ire rẹ gbà padà fún ọ. Bẹ́ẹ̀ni, ajá ire rẹ gbà padà fún ọ. Ọ̀já ayédáyé fi ń kọ́ ọ lẹ́sẹ̀, tó mú ọ ṣubú nínú ìrìn àjò ìṣerere, ẹ̀mí mímọ́ dáná sun, ìtúsílẹ̀ àti ìràpadà wá ayé rẹ rí, àánú sì sọ̀rọ̀ nípa tìẹ. Ó ti rí bẹ́ẹ̀ o, nítorí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun á dá ayé rẹ láre. Ọkàn rẹ yóò balẹ̀, àánú yóò wá ọ rí, wàá ṣe rere,